Fatima Yetunde Madamojo Jayọ̀ rẹ lè jẹ́ happy birthday to you. Fatima Yetunde o àyájọ́ ọjọ́ bí rẹ̀ gangan lè ní jẹ́sẹ́. Àyájọ́ pẹ́rẹ́ gangan lè ní jẹ́ o fún ọ̀fọ̀gàn tàbí ọ̀gọ́gàn ni. Grace para ìlú ọ̀rẹ́ wa kọ́ wá bá ojúmọ̀ kó ní kú ọ̀rẹ́ ga. Ọjọ́ pẹ́rẹ́ kan lè ní jẹ́ ètò bẹ́ẹ̀dẹ̀. Fatima Yetunde Madamojo Jayọ̀ rẹ lè ní jẹ́ happy birthday to you. Ilé o Fatima Yetunde o. Grace ọdún ìyá yàgò fún ọ o. Òde nílé kókó bọ̀ ọ̀rọ̀ ìbò ọ̀rẹ́ àjọṣejò. Oníná ló ké pé mi lónìí wípé kí mo kí o kíkí o dáadáa. Ọlọ́jọ́ bí rẹ̀ lè ní jẹ́ ìmọ̀ àfọdún lè ṣàṣeyọrí. Àtúbọ̀ ṣọpọ̀ ọdún láyé bẹ́ẹ̀ lóde ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Ṣìbọn mo nílùú Ìjẹ̀bú ni ọ́ ọmọ èrè ni wà mo kí ọ dáadáa. Ẹ̀yin lọ máa rójòjò yẹn alágẹ̀mọ̀ fún ọ̀wọ́ yòó. Ó bá wú Ìjẹ̀bú àwọn ènìyàn wíní àwọn ènìyàn wíní. Àyè ṣá ló gbàjẹ̀bú tó fẹ́ ní rẹ̀ tó kù ṣọdún Agẹmọ. Ọmọ aládìyẹ gbogbo màgà tí fẹ́ yé bí àwọn kò gbàkúgbà mú kí ọ dáadáa. Èlò máa dìyẹ bá lórogún ara ológun kóra dìyẹ. Ọmọ bá ti yẹ mọ̀rọ̀kọ níyì àròkò tán ẹyẹ ti lọ. Oníbó má dé oníbó má wọ̀ àjòjì tó bá wọ gbòòrò ó ti dẹni ẹbọ. Èyí tó bá wọ gbòòrò yẹn ó di títẹ̀ mọ́lẹ̀ máa ní. Ẹ̀yin lọ́mọ olówó ṣẹ̀ǹbáyé ẹ ti lọ́wọ́ dọ́là. A ní pé òyìnbó tó dé òyìnbó tó wá dé tán ó wá dòwó ẹrú bẹ́ẹ̀ ló tún dòwó ọmọ. Lọ́fin ní kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó máa ní. Fatima Yetunde Madamojo Jayọ̀ rẹ lè ní jẹ́ happy birthday to you. Happy birthday to you.